kan gbagbo emi o rolohun ba kan te n paro lati joyi emi o si gbagbo olohun ba ni kan so be ni bo se so jade hun to ba je eyan ti en keun tele ni bo ti so jade hun onu ta mo mo kan ni irun ta ke da kun ta la fere kan le funa